Jesu Yemi TV fun igbadun awon onigbagbo. Emi ni mo mo bi mo ti nbo ibi te mu mi de yi to dupe le lori. Emi ni mo mo bi mo ti nbo aye te gbe mi de yi to dupe le lori. Oke te gbe mi gun ibi ki jabo ni se won. Aye te gbe mi gun ibi ki subu ni se won. Aje raje bi nba se yi e da ku e fanu fa mi mora. E ma fi subu mi gbe lo ni ran dide bi ba se yin e da pon fa nu fa mi mora e ma fi subu mi be lo mi ran dide isubu facility lo se steady dagaba. Ile oni tutu mo e mo ri ja sanu e mo ri ja nu bu ojo ro sile kun anu omo de ri mi ko sanu. Emori ja olubu ko joro sile kun anu ka gba gori mi ko sanu mi o iwo to npese fe janu ibu iwo lo npese fe janu ofurufu emi ra lo npese fe ra ti ri ni le o sile kun anu ke mi ra nu gba o nigba ti awon ota abinugu ide si mi ati jara mi lele oko se ko supu yakata onuwa ma wo mi ni ro igba na re asiko na re igba na ni yi oluwa lati ja fun mi onuwa ma wo mi ni ro igba na re asiko na re igba na ni yi oluwa lati ja fun mi.